سورة التكوير. بسم الله الرحمن الرحيم. Ní orúkọ Allah, ọba àjọkẹ́ ayé, àṣàkẹ́ ọ̀run. إذا الشمس كورت. Nígbà tí oòrùn bá di kíká tí ó sì pàdánù ìmọ́lẹ̀ rẹ̀. وإذا النجوم انكدرت. Àti nígbà tí àwọn ìràwọ̀ bá ń jábọ́. وإذا الجبال سيرت. Àti nígbà tí wọn yóò mú àwọn òkè kúrò ní àwọn ààyè wọn tí wọn yóò sì di kíkú dànù. وإذا العشار عطلت. Àti nígbà tí wọn yóò pa àwọn ràkúnmí aboyún tì. وإذا الوحوش حشرت. Àti nígbà tí wọ́n bá kó àwọn ẹranko abìjà jọ. وإذا البحار سجرت. Àti nígbà tí wọn yóò mú àwọn agbami odò gbiná. وإذا النفوس زوجت. Àti nígbà tí wọn yóò so àwọn ẹ̀mí pọ̀. وإذا الموءودة سئلت. Àti nígbà tí àwọn ọmọ obìnrin tí wọ́n bò mọ́lẹ̀ láàyè bá béèrè pé. بأي ذنب قتلت. Ẹ̀ṣẹ̀ wo ni wọ́n pa á fún? وإذا الصحف نشرت. Àti nígbà tí wọ́n bá ṣí àwọn àkọsílẹ̀ iṣẹ́ sílẹ̀. وإذا السماء كشطت. Àti nígbà tí wọ́n bá ká sánmọ̀ kúrò. وإذا الجحيم سعرت. Àti nígbà tí wọ́n bá mú iná jò gidigidi. وإذا الجنة أزلفت. Àti nígbà tí wọ́n bá sún àlìjánná ọgbà ìdẹ̀ra mọ́. علمت نفس ما أحضرت. Nígbà náà ni ẹ̀mí kọ̀ọ̀kan yóò mọ ohun tí ó mú wá nínú iṣẹ́ rere àti iṣẹ́ ibi. فلا أقسم بالخنس. Nítorí náà mò ń fi ìràwọ̀ tí ó ń yọ ní alẹ́ tí ó sì ń wọ́ ọ̀kùn ní ọ̀sán búra. الجوار الكنس. Ìyẹn àwọn tí wọ́n ń rìn lọ rìn bọ̀ tí wọ́n sì ń wọ́ ọ̀kùn sí ibùwọ̀ wọn. والليل إذا عسعس. Mo fi alẹ́ nígbà tí ó bá lọ búra. والصبح إذا تنفس. Mo fi òwúrọ̀ nígbà tí ó bá mọ́lẹ̀ búra. إنه لقول رسول كريم. Ó jẹ́ ọ̀rọ̀ ìyẹn Al-Qur'an tí a fi rán òjíṣẹ́ alápọ̀nlé ìyẹn Jibril. ذي قوة عند ذي العرش مكين. Alágbára ẹni pàtàkì ní ọ̀dọ̀ Olúwa àga ọlá. مطاع ثم أمين. Ẹni tí wọ́n ń tẹ̀lé ní sánmà olùfọkàntán. وما صاحبكم بمجنون. Àti pé èèyàn yín Muhammad sallallahu alayhi wa sallam kì í ṣe wèrè. ولقد رآه بالأفق المبين. Òun sì rí nínú òfurufú kedere. وما هو على الغيب بضنين. Àti pé kì í ṣe ahun nípa ohun tí ó mọ̀ nínú ìmọ̀ kọ̀kọ̀. وما هو بقول شيطان رجيم. Al-Qur'an kì í ṣe ọ̀rọ̀ èṣù ẹni ẹ̀kọ́. فأين تذهبون. Nítorí náà ibo ni ẹ̀ ń lọ? إن هو إلا ذكر للعالمين. Kí sì ni Al-Qur'an bí kò ṣe ìrántí fún gbogbo ẹ̀dá? لمن شاء منكم أن يستقيم.
fún ẹni tí ó bá fẹ́ nínú yín láti dúró déédéé. وما تشاءون إلا أن يشاء الله رب العالمين. ẹ̀yin kò sì ní í fẹ́ àyàfi tí Allah olúwa gbogbo ẹ̀dá bá fẹ́.